Lakitom, Abakitom, Doram. Fado na kum, boy from Kono Anohora. Yerido obi malaula, wama amara. Yerido obi malaula, wama amara. Ola umbukbundo basu aguruda, bukbundo la umbasu shida. Ola majo yale baba wa shoki jami wa jadi sunusi. Oye wa ni waju waju ni kala ma ba wa she wala ife molana she kala aji Ibrahim ala ya rasulallah warfa shikayati size ilaika wa alima tarala abuda zawida alekore alekodunu gbogbo wala ma ba she fun baba wa wala la haula wala quwwata Billah, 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 Azim. Aki wale baba wa. Baba dono, babo lore. Baba wa igbalagba ninu le olohun. Sheikh Muhammad al-Jami, ajari sunusi. Abizallahu wara'a. Gbogbo nti olohun ba so aburuda. Olohun ba so apada si aburuda. Olohun ma je ya odo mo la na Sheikh Jami lai lai. Amin. Olohun wa lai fe awon eni tana. Wala fi awon eni ni wala fi awon eni ola molana sheu jami olorun ma jo baje lai lai amen olorun ma ba salekun orire ma ba salekun agbega amen wala la hawla wala quwwata illa billahi al-ali oki wale won ati gbogbo alfa agba ti won tele won wole mo fi baba ti o command mo fi won ki won inshallah mo fi baba wa agba lagura mo fi won ki baba wa sheki jami Allah ti fi saye a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim baku fara re bale dada wa laqad atayna musa alkitaba wa qafaina min ba'di bir rusul wa atayna isa ibn maryam libayinati وَيَدِنَا بِرُوحِ الْقُدُسِ أَفَكُلَّمَا جَاءَكُمْ رَسُولٌ بِمَا لَا تَهْوَى أَنفُسُكُمْ اسْتَكْبَرْتُمْ قَدْ جَاءَكُمْ مُسْتَكْبِرِينَ فَرِيقًا كَذَّبْتُمْ وَفَرِيقًا تَكْتُمُونَ أَتُمْ قَرَّبَاسِكُمْ tori wi pe asiko te ri un ka saif bi dani ida isi se un ta fi sere toro lo se si geyan inshallah mo fi pataki olohun ki olohun allah oba to pataki lara gbogbo nkan ta npe ni pataki allahu akbar eni oba mo pe olohun be yo si ma be eja pe la ilaha illallah la ilaha illallah emi kan ni nbe lorun wa eyo kan ti nbe lorun wa e na ni nbe lorun awon eda mi to lohun da olohun o wa daun ti ki re sugbo ohun to daun ti re to daun ti ma ku ki re allah ko si ni ku mashallah olohun lo ni ka wo ma sise baba sise tititi a wa si ko simi funra wa sugbo olohun ta nsin kulla yawmin huwa fi shahad ofa wa lasiko simi sugbo ojojumo lohun sise ko fun re nisimi ko si re allah la tahzu zinatun wala nawm ko si ba ti se wahala to awa o sun sugbo olohun to da orun fun wa ka ma sun ja'alna nawmakum subata bolo tin ya bolo mo fe mo dawa fa bọ́lọ́hun ti ní a máa sùn yẹn kì í sùn gbogbo ẹni ọba mọ̀ wípé láti òní ìlọ ìdẹ̀ra ọlọ́hun tí ò ní ní ẹgbẹ́ wọ́n bí yorùbá léèrè pé kí lájẹ tí ò ní tán yorùbá ní àfi ọlá ọlọ́hun gbogbo ẹni tó bá fẹ́ kí ọlá ọlọ́hun ọlalẹ̀ húnú ayé wọn ẹ já pé allahu akbar allahu akbar
ike atolo olohun abadan sarmadan ala rasulil karim sallallahu alayhi wa sallam khatimul anbiya wa imamul mursalin sallallahu alayhi wa sallam alkashiful gumma gugu eni oba yonbu anabi nbi nisin ekun re o si di erin sallallahu alayhi wa sallam awon baba wa meji ti won je asiwaju fun wa ti won ni joko inni abdullahi atani alkitaba ike olohun ola olohun Mulana Sheikh Abdullah. Damallahu hayatahu. Eyin le bi ma lo se pon yin la wa ponle Mulana Sheikh Luqman. Damallahu hayatahu. Eyin le bi ma, eyin le tomo, eyin lo mo ye, eyin la ye ye. Allah. Ase ta ba pon yan, eni ta pon tese re o ti mule ise wa o ti yo. Tori ka pon yan, iyi ka pon yan. Tori un ta fi pon omo na ni pe ta ba pon titi kojo kan jejo kan ka le so kale pe iwo na rin adua yin gba pupo lara afa wa ainu lo inu mi dun sheikh wa abdul latif ademoye asatar adamallahu hayat awon na ti wa njo ko yi pelu wa yo je le ge wa si yen lapa kin ge lese ko le ya tori pe asiko ntin subu mashallah gbogbo eyan afa wa te jade wa loni tori ife olohun tori ife annabi muhammad sallallahu alaihi wasallam ati gbogbo awa ta ma wi pe molana sheikh ibrahim an-niyas radiyallahu anhu ta gba wi pe woli olohun ni kamil lo ja wa joko ti eni won pe ra won ni ainu yes mo fi sheikh ibrahim yes radiyallahu sheikh ahmad tijani radiyallahu anhu mo fi ki gbogbo wa latara awon baba mi mejeji mo si ki oni wazi te jo yan wa ni wazi ba ti se lododun Sheikh Abdul Latif Ademoye ya sata adamallahu hayata sheikh omo ya mi la won eje mi si ni won ikhwan fillah fil haqq wat taqwa omo ya nu olohun omo ya nu esin omo ya nu ododo toro lohun ni agbora waye ni gbogbo ona se o ya satar en se inda o agbara ko o aran se larigba allah se o ya satar idi aye mo se olohun ni ko sin amen yo wo la awon baba mejeji to ni joko itan po lohun le lara awon loni ki safa wa ainu yo wo la awon se o ya satar ati gbogbo eyin afa mi allah aran se lari o iyan ni mo fe ko ni kaluku o suso ko to e daada aya alquran ka so fun fun wa ni wa ma nasrun illa min indillah gbogbo wa e ja ma lo bere aranse gbogbo eni ti o ba ri aranse aye re o doti aye nikan ko ni o doti ha orun re gan sabalabala e bo lohun aranse aranse ju owo lo kódà aranse ju agbára lọ téèyàn bá ní agbára tí ò bá rí aranse yóò sì dàbí ọ̀lẹ kí wọ́n sọ pé ẹnìkan ní agbára nísìn ó lè na èèyàn mẹ́wàá ká wá sọ pé tọ́ bá lè na èèyàn mẹ́wàá yẹn o gbogbo àwa tá a wà nínú fídì a máa ran àwọn èèyàn yẹn lọ́wọ́ sábà wípé alágbára rẹ̀ ó dọ̀lẹ̀ yẹn lálágbára mọ́ mẹ́rọ bàbá ọ̀lẹ aranse ju agbára lọ kò wá sí agbára aranse lọ́dọ̀ ẹnì kankan sí wàhálà ẹ lọ béèrè aranse lọ́dọ̀ ọlọ́run gbogbo ohun tó mọ̀ sí ìyẹn ò lè dá nkankan ló fi jẹ́ wípé ọlọ́run ọba tá à ń sin ọba àánú ọlọ́run láàánú gan o ọlọ́run láàánú débi wípé àánú rẹ̀ táwa ọwọ́ tì ọlọ́run sì tún ṣe fún wa. aya alukura nìkan ó ní rọ́bà náà. Rabbana la tuakizina inna sina wa khatana sama ko un tolo ko fi ju gogo wa lonu elomi wa ko mo wi pe o si se ni kodi awon to ni ofin won ma so pe ignorance o de bi law ti won ba so fun yan wi pe wrong way ni bi yo to ba wa gbe moto gba be ofin ti mu o ofin yin o mo wi pe o mo o wa ninu ofin be wipe ignorance o ko denu ofin ofin sofin wipe ohun to mo ko denu ofin lo
mi mọ pe won e joko nbi wa ni eni o ba ti le joko nbi ma san fine 50,000 mi o mo o sa ti joko nbe ofinu ohun ti olohun fi wa lagbara ju be lo wa ni rabbana oni wo olohun oba wa la to akhizina inna sina wa khata'ana awon ti olohun fun lase pe ki won be hun ebe akoko ti won ko wa be ni pe wo olohun oba wa o la to akhizina ma fi gba wa mu ma fi di wa mu ma fi da wa lebi inna sina inna sina ohun to je pe agbagbe ni ki se ko ye ka se ta ba ranti sugbon inna sina ìjẹyàn gbé wa. àwọn àkàtọ̀ọ̀nà. àwọn àkàtọ̀ọ̀nà àbí òkè kò yẹ ká ṣe ṣùgbọ́n asásì í ṣe ọ̀tọ̀ ni ohun tá a fẹ́ ṣe ó wá di mistake. tọ́ba tún rí bẹ́ẹ̀ ọlọ́run mọ́ fi bínú. rọ̀bànà wà látún amílẹ̀ àlẹ́ náà ìsìnrán ká máa má lè ta o. ó ní wọ́n lọ́hùn ẹrù tí ó wọ̀ wá lọ́rùn mọ́ jẹ́ rí ọfọ́ wa mọ́ jẹ́ kí ọrùn ọ wọ̀ wá. Kama amalta o alalẹ́dínà mi ń kọ́bùlínà. Bí ọrùn ṣe wo àwọn kan tó síwájú wa. Mo kí n púpọ̀. Rọ̀bànà wà látàmílẹ̀ àlẹ́ iná ìsìnra òun ká máa amalta o alalẹ́dínà mi ń kọ́bùlínà. Ẹrù kan ti wà tó ti ka àwọn kan lọ́rùn síwájú wa mọ̀ ṣe ti wà bẹ́ẹ̀ sọ pé wọ́n ń ṣàdúrà wọn bẹ ọlọ́run níbo wá parí ẹ̀ sí. Rọ̀bànà wà látún àmìlínà máa látọkọtàlà náà bí wà fún àná wà kì í fìrí lànà wà ránbó náà àtàmọ̀ lànà. Wà ń sùn náà wà lẹ́nu kan omi nìkan fìrí. Rọ ìdùn mi mo kí yín o. Ohun tí ń fi díẹ̀ múlẹ̀ fún wa ni pé ìgbà wọn ṣàdúrà yìí títí ọlọ́run mọ̀ mú wa ọlọ́run dáríjì wa wọn á parí ẹ̀ pé anta maulana ìwọ lọ gá wa. Fọ́nṣúrúnà aláìkọ́ omílíkà fèrè. Fọ́nṣúrúnà wà á ràn wá sí. Gbogbo ohun tẹ́lẹ̀ bá fẹ́ ṣe láyé tí ọwọ́ àràn sí ọlọ́run ọba sí ń bẹ̀ òfo ní. Olè lówó olè lágbára olè lẹ́sìn lẹ́ẹ̀kan tí ọba ti sí àràn sí ọlọ́run kọ́lọ́hún ó jí ọmọ ṣe kọ́ mọ́ wu àwọn èèyàn àràn ṣe rẹ̀ nu. Èèyàn lè mọ̀ nǹkan ṣe tí ó sì mọ bọ́ sódì lára wa torí wípé ọlọ́run ọ̀nà sọ́ra rẹ̀ ọlọ́run ọ̀ràn ṣe ń bẹ̀ pé máa lọ ṣe. Ẹ jẹ́ ń sọ gbọ́dọ̀ nǹkan fún yín lónìí kò sí ohun tó jẹ́ kálíkì àmọ́ ọmọ jálíkì àmọ́ òun ni pé ẹnìkankan ò nílé rẹ nìkan lọ́wọ́ náà ló jẹ́ kálíkì àmọ́ ọmọ jẹ́ kálíkì àmọ́. Yọmọ tuntun la sara irun fọmọlá omi kú wa ti wàlà náà sí rè é. Sẹ́ni ohun tí ń jẹ́ àlìkì àmọ́ lára àlìkì àmọ́ ni pé ṣé mọ̀ pé mọ́ bá ya sọ mọ́ yàn kan lára àwọn àkó dìde pé ẹ mọ́ ja sí òhò tí wọn bá léèyàn lé ó lè sun mọ́sálásí àwọn mọ́sálásí lè gbà á tí wọn bá léèyàn lù ú ó lè ráràn ṣe níbò míì bí ọkọ bá kọ ọyàn ọkọ làáfẹ́ obìnrin tí wọn fọrọ lé níbì kan ìlú ni wọn fi pàdé ẹ ní ibò míì àsọmú ẹnìkan ìyàwó ẹnìkan. wọ̀tàkù yóò máa látẹ̀jì sí nàbùsù ànàbù sí ṣe àwọn àlàyékú bàrún mi ní àṣàfà àtò. mo wá ní ṣe mọ̀ pé tí nǹkan bá bọ́ ń bí báyìí ẹ lè mú níbí ṣùgbọ́n ohun tí ń jẹ́ àlìkì àmọ̀ ni pé ìrànlọ́wọ́ ò ní ẹnìkankan ò lè hẹ́ẹ̀pù ẹnìkan ohun tí àlìkì àmọ̀ fi ń jẹ́ àlìkì àmọ̀ tí ọba sí bẹ́ẹ̀ ni àbá dí àwọn ọlọ́run àbá sọ pé bàbá mi máa hẹ́ẹ̀pù mi ìyá mi máa hẹ́ẹ̀pù mi ṣùgbọ́n ẹnìkan ò lè sọ pé mo dúró fún. ṣé rí àránṣe ọlọ́run ni ẹ bẹ́ẹ̀ bó o ṣe tó yìí ọlọ́run lè yẹ̀yẹ́ rẹ tí ọba ti ràn ọ́ ṣe kò sí ohun tó jẹ́ kí iṣẹ́ ànábì ọyọ àránṣe lọ́lọ́run fún. alọ́ ọmọwé ọmọ kéwú ṣùgbọ́n tọ́lọ́run ọba ti ràn ọ́ ṣe ara alékejì ò ní mọ̀ pé àfa ni ọ́ tọ́lọ́run ò tí ì nà sọ́ra rẹ ná sírú èdè àránṣe èdè ìrànlọ́wọ́ ò tí ì dé ìrànlọ́wọ́ yẹn kì í wá lọ́dọ̀ èèyàn ọlọ́run lọ́mọ bí tí gbé dìde ó lè lo èèyàn ní òjíṣẹ́ rẹ̀ ṣùgbọ́n pàtó àránṣe wàláhì ọlọ́run lónìí.
ojo ti anabi bere se aranse lo fun inna fatahna laka fatiha mubina li yaghfira laka allah ma taqaddama min dhanbika wa ma ta'akhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima wa yansuraka allah nasira aziza wa yansuraka allah nasran asisa be maana e lowo ma se lo sugbon wa to need iranlowo so ti e mo se ko mo ri ko olohun o ri so gba at least ihun to olohun se o koko mo se iranlowo wa di mashallah anu wa di ola olohun wa di iwo gan benu ogun oni ka yan ma bo pe wa olohun mu won jade ninu ogun Yoruba leni ti o ba da so fun yan a wo torun e iyan zurukumullah to ba je pe olohun lo di di ran o lowo fun rai to ba je pe olohun lo ran e se oran e se nbi owo oran e se nbi omo olohun sa gbe nkan kan fun o tawon eyan kan ma wo e bayi to kan mo pe ha oro eyi olohun sa se o ya satap se pe jo mi a wo awon eyan kan pe oro won won se molidi sheikh ibrahim nizari abi san farani iru si lo bi omi ti a pe eyan kan wo pe se iru awon ile ile yan wa ma so pe iru eyan wo ni yan pe ah allah oro ru awon eleyi oyo olohun olohun ni ki n so fun o pe ali olota lo to agree eyan surukumullah afa ainu ben tin se yi e fo ri n ba awon kan ben mashallah inu rirun ba awon kan ben elomi o si tun lo je aseje pe bawo ni se se awa go se ben elomi o tun ma wa awon olowo to le ma yan lale pe abi nfe awon iya olowo kan ni iru gbolohun wo ni won o pe se mi tan gba ti won o ri di mi mashallah o kokoko ta awon yan so mi po olohun ni o so mi lo koje oda alhamdulillah tori wi pe oro mi sonu o wa je won ma wa ni pe iwa ku wa la wa ohun ti o sonu mashallah ko se normal ni o olohun ni bo ti wa le wu ki nkan o le to in yanzurukumullah fala galiba lakum olohun ni to ba je pe mi olohun ni mo ran o se to fi ri le ko to ba je pe mi olohun ni mo ran e se to fi ri motora to ba je pe mi olohun oba aran se mi ni ti wo na lo ko le to lo ko ebe aimadi to ba je pe wo na le duro to pe ba ti ri olohun lori be lara wa olohun ni to ba je pe aranse mi lo si aye re debi tawon eyan fi n binu debi pa awon eyan fi n sote fala galibalakum fala galibalakum olohun ni ko si un ti o ti subu to ba je pe mi olohun ni mo gbe ode be wa ya kazulukum faman zalladhi yanzurukum min ba'dihi elo ma loni aranse olohun e bere e mashallah ohun ta mo se to da wa loju yen e ja bere pe olohun ba wa da si looto laare ni iwo loko kadara iwo loko akosile sugbon fun mi laranse teyan ba lorin ajo to bo ora anu ni o mashallah biyan ba sowo to jere oro anu ni o aranse yen ni ebiri oju ogbon lo eni ti won so eru lori re ko dupe ti e won ti da ta won kan nu to ba je pe won si so lori eni adua wa igbiyanju wa pe olohun eru ti won so ba ngbe sugbe ni won ba ti da ti e nu ohun ti n fi ko eni wi pe condition re yi ko lo buruju eje se o ya satan eje n so tonran mi kan fun yin to loyo le won pe arakunrin kan ni oran mi nu tan yoruba oran mi yi oba ni loyo o wa ku loyo o lo le fe gege bi oba o wa ni enikan ti won pe ni ajaka won wa fi ajaka won fi se adele oba ngba ta aradan a fi obe se ebo ora mi yan lo lefe ko de
ajakan be lori eye gege bi adele gbogbo oluwa ni ale oyo to bi koja adele nikan oran mi ololo ni ode yi won wa so ajaka di opa nigba ta ajaka joba oni lati yan cabinet o wa yan enikan won pe ni egberun agbon o se danifa o fi se ba sorun bi defense minister awon yen je ba sorun ko to di pa awon ba sorun gaade allah igbo je defense minister itan je amo wi pe ajaka ola pon to ki si ja ohun ta si fi mo oyo nijo na won mo gba territory ni to ra won lo ba to gaju nijo won wa overthrow nu oba ajaka alaafin ajaka ajo na won gba joba lowe allah eni ti o gba joba o je bi eje re won po ohun ni sango to mo je paro fun eni ti o gberu lori re ona re ojin to eni ti o ya so yi re ona re ojin to si re lowa e to si ni to si ni to si to si ki se jina ki se jina lo fi je pe njo mi ti eyan ba fe kori bonu odo o diju inshallah en to ba fe mu ko be mu kun bayi se o ya sata en ti o ba mu kun nu odo o ko diju o wo kabakaba to ba modo we dada lo se yaju o tori ohun lo bi izaja nasirullah wal fatih ti aran se ati segun olohun ba de ra'aita nasa yadkhuluna fi dinillahi afwaja awon yo mo wonu esin awon yo mo wonu esin ko to ba ti le da fun o tolohun segun fun o iwo gun di esin tawon yo mo wonu e inu jo re lawon yo mo wa ile re lawon yo mo wa iwo lawon eyan associate ara won mo olohun ni ati ga mo wa pelu ese ni to ba wa ri be fasabbi bi amdi rabbika wastaghfiruhu innahu kana tawwab innahu kana tawwab se ya datar kin le ju kini ile sango to je bi aburo sajaka o wa le ku lori oye won wa le ajaka ku olu tori le yoruba mo ba yo oba loye won o tun le ku ni lu ni to sango wa lodun meje lori oye o wa ku ajaka ti won le lori oye won tun a lo be pe baba eyin na le pada wa te wa je oba oba o wa gba leyin odun meje o wa doba o tun da laafin pada ni eleke akoko won gberu lori re ni won o danu to olohun ba se awon kankan wa to bo lowo eda o le o ni sogun o ni gbawe nijo mi to olohun o fi da pada to ro fe ko keko o si fe ko mo wi pe ohun olohun o fa'alun lima yurid olohun o to be ki soro olohun a se yi o wu lo olohun ohun ti o se le mo dun mo wo tabi ko dun mo ebe ohun to ba wu ohun ni yo se ajaka wa do ba pada ngbo wa do ba se wu ko wa take e easy mo ina esisi ki jo yan le meji mashallah olohun ti gbe e fo awon adanwo kan to je pe igba to olohun da pada fun o yi to be tun subu olohun ni da se o to awon kankan wa ko je pe aanu olohun fi da pada fun e to ba e tun se nonsense to ba e fi le bo olohun ni da se o se o igba ti ajaka wa de pada se ko ba sorun kan lo yan jeun o wa yan ba sorun mokanla to o mokanla lo wa yan pe aja njo ni ke a mo ja nisin a mo jagun a mo se gbogbo e koda nu awon awon to yan ni defense minister njo na inu won le gbeji wa egbegi de gbogbo to mo pe egbegi ologun minister lo je fajaka ohun na didi wa yan awon ti o gbadun awon pe aye ba mo tori pe ohun to se la kokoko ni pe ko mayele won wa faye han to eni aye olodum mo faye han wa o amen gbogbo awon ti won ti faye han e mo fi won se yeye o eni aye ba ye ki se yeye aye o mashallah beni kan ba ko se e mo yo ile ese to fi ko yen okuta to le gbe yan subu otan lona sugbo gbogbo eni o subu ti won be gbe dide pada awe lo mo gba ni o irun lo mo kini o aisun lo mo se ni o sugbo inu doti to ti tolohun ti mu e jade pada gbogbo n to ba le se to fi ni deni ana ni o se o mashallah se dada sawon obi re ko le raran si adua lodo won
ha ti eru to ru yi be bo le seri akoko temi ti e ko ru yi na ko si en ti o gba masha allah abo si ta wa se ma so elekeji iwo ti o ti bo si number 2 fun gbe dada o ti lo le oko kan ri elekeji to lohun mu owo yi damu ma je won gba o bi mu dada subhanallah rabbika rabbil وسلام على المرسلين والحمد لله رب العالمين يا ونا يا دي اوكو ري مولوجو اغبو اللهم جاء شغباكو لقد جاءكم لإلافي لقد صلاة الفاتح كما جاء دي فمولانا الشيخ جامع سنوسي اجدي امي اولون الله ايامه ني بوبو بو الله جامع ري مبا لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما انتم عليه ما عليكم بالله لا اله الا هو علي توكلت ورب العرش لازم بسم الله الرحمن الرحيم لا اله في كل شيء البيت الذي تم من جوا من خوف اللهم صل على سيدنا محمد الفاتح الهادي الى صراطك المستقيم وعلى اله وقدره وامكداره العظيم امين نيغباتي بابا وا نبو الله بوا ني الله با مو بابا وا الله مو بابا ولي ادام الله ايام مولانا الشيخ لقمان بدمازي افن فري ادام الله ايام امي اما ني بابا اغبا لاكوتي ما شاء الله الله لو بي بي الله ني جو دارو امين متا شي يو ني باجي امين ولا يان كايرو امين ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم ا ريكوجنايز ذا بريزنس الفا